yá o. Èrò ẹ̀yà wá ẹ wá òkè àrùn sí o. Èrò yá o. Èrò yá. Èrò ẹ̀yà wá ẹ wá òkè àrùn sí o. Gbogbo èèyàn ẹ̀yà kẹwàá wò wá. Kí àwa kìí ṣe kíkíkí. Kí àwa lè kí akọ́dá. Àsọyàn. Àwa lè kí araba nífẹ̀ẹ́ bàbá olúwo. Èrò yá, èrò ẹ̀yà, wá ẹ̀ wá òkè.
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe.